For your informative and entertaining content, subscribe to our YouTube channel, Black TV. You can also like and share. Sorry to T Black Show. Oruwa Toyin Black loruko mi mi na lore yin lori afefe be ti mo pe asa na la ma ngbe laruge lori eto yi. Salafia ni mo ba yin ode odun bi. Alafia na le mi na wa ni bi. Tori ti yin na la se wa sori eto loni. Abala meta le to wa. Ero wa eni pataki ati o nsele. E je ndanu duro bayi na ka wa tu pepe eto bi n ba pada de. A nbo. Eto to lo ti blasho le to daye ngbo o eto to mo Nigeria ton fe ma ngbo ni le to ko e kaabo si abala njemo pe ilaje aladodo ohun ogbe ti o gbajumo ni ile Africa ohun ogbe yi wa nipa ona ohun ati iwo tutu ni orile ede Syria Tunisia Egypt ati ila orun Israeli ama lo ila pelu obe eja tabi eran be si ni ila jije ni anfani ti o po fun ago ara wa ila ni agbara lati ran ounje dida lowo ti awon oloyinbo n pe ni digestion o tun ma n daabobo ilera omo owo ila tun ma n se ilera cardiovascular ti a mo si arun inu okan ati eje ila ma tun se iresile awon ora ni ago ara wa mo lero wipe e ti mo awon anfani ti ila ma nse ni ago ara wa o digba kan na ti a sese darapo mo wa ni eto e ba wa nbi na ni ti Black Show na ni pele mi ore yin lori afefe ka lo ba isabala iro wa afe soro nipa iwa lewa omo eniyan nje yin gba bi a jade lati mo iro eyin eyan wa ni igboro nipa iwa a nbo lori ero wa lose yi e kaabo si abola ero wa ele ka gbo nkan ti awon eyan fe soro nipa e noni e ma ba ka lo iwa yoruba bo won ni iwa leso eniyan iwa je isesi eniyan si awon to yiwa ka gege bi omo luabi ise si iwa wa gbodo je ile to dara nitori pe iwa wa ba se nwo lo ma so bi elomi se ma wa si wa o dara ki a mo iwa awon alabagbe wa idi ni bi pe eni ti a ba ti mo ise si ati iwa re a ni ma fi se ibinu ni gbogbo igba kini ero awon eniyan wa nipa iwa e je ka mu wa si oju woran yin iwa je ikan pataki ti eniyan gbodo ni iwa je ohun to se pataki si awa omo araye o da ke ma huwa dada ke de ma soto ti ba se oto o ma to mo gbe en leke ni ke de huwa ko ma huwa bi ti mo le so nipa iwa ni pe awon agba so pe iwa rere ohun ni eso eniyan en to ba ti niwa o ti ni gbogbo nkan to wa laye so tori na to ba je pe iwa pelu ife ta ba le bara wa se Nigeria yi ma roju ma raye beta yi si iwa laarin wa to je ki gbogbo eri jugujugbu bayi ti o mo ba niwa ko si nkankan to nwa laye ti o ni ri obirin gan ti o ba niwa ri ri oko gbe be get be na ni omokunrin ti o ba ti niwa ko si o ma iwa ewa o ma tu oruko eyan se awon agba won bo won ni obirin so wa nu olohun olori oko ti wa ba ti so ni aye eniyan ohun gbogbo lo so nu o so e wa nu o so e yi nu o so e ye nu an fa to wa nu wa dada ni pe en to ba wu wa dada o ma jere e o a jere e lati ara omo gbo omo to bi to ba se dada omo na wa ri dada gba ti eyan ba ni iwa o ma o ma fa lati pe keyan ko tu ri oju rere eniyan ori oju rere olorun en ti o ba ni wa
kò lè dé ibi gíga láyé tá a wà yìí. Ìwà rere ló tọ́ fún ọmọlúàbí. Ẹ jẹ́ ká wo ìwà tó dáa kí a lè gbé ìgbé ayé ìfẹ́ òun àlàáfíà. Mo lérò pé ẹ ti kọ́gbọ́n ní gbogbo nǹkan tá a ti sọ̀rọ̀ pa lónìí. Orúkọ mi ni Bọ́láyíwá Agbókè tí Black Show ń tẹ̀síwájú. Ẹ máa gbádùn ẹ lọ. Ọ̀rọ̀ náà lẹ gbọ́, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Nínú gbogbo ohun tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa fi sùúrù, ká a sì máa níwà rere, nítorí pé èmi la rí, kò sẹ́dá tó kúkú mọ̀lá. Ọlọ́run a máa ràn wá lọ́wọ́ ní gbogbo nǹkan tí a bá ń ṣe. Àmì a ti bọ́ sí abala ẹni pàtàkì. Ẹni pàtàkì tí mo gbé wá sórí ètò lónìí, ọ̀rẹ́ mi ni, èèyàn mi ni, àǹtí mi ni, in fact olólùfẹ́ wa ni. Àǹtí Kẹ́mi, ṣàlàáfíà lẹ wa. Adúpẹ́ o. Ẹ káwọn tó ń wò yín lé. Mo kí gbogbo ojú tó ń wò mí o, ṣé dáadáa ni mo bá yín o, ọ̀dẹ ọ̀dùn bí. Ẹ tiẹ̀ ní èké kankan ni. Àmọ́ ni. Ẹ jọ ẹ sọ èké yín fún mi. Olúwa Kẹ́mi Ògúnbíyì aka Basiratu Legbeda. Bẹ́ẹ̀ni sinimá kan ló ń jẹ́ bẹ̀. Torí mo tó gbogbo òṣèré ló máa ń ní. Sinimá kan ni mo ti jẹ́ orúkọ yẹn. Bẹ́ẹ̀ni oyin lọmọ ni title film náà. Sinimá náà. Bẹ́ẹ̀ni ọmọ bíbí wo gan ni. Ọmọ bíbí Èkìtì lèmi o, ìlú Péjú Èkìtì ni bàbá mi, ṣùgbọ́n ìkọ̀lé Èkìtì ni mo ti ṣe kékeré tí mo ti dàgbà. Báwo lẹ tẹ̀ ṣe kékeré, ó ṣẹ̀ṣẹ̀ pátá kékeré. Mo ṣe díẹ̀. Mo ṣe díẹ̀, mo try. Cause mo máa ń ṣe bí ọkùnrin. Gbogbo nǹkan tọkùnrin bá ṣe máa ń rò pé mi náà lè ṣe. Ṣe nígbà yẹn. Nígbà yẹn. Wọ́n wá ń fún yín lẹ́ṣẹ̀ẹ́ gidi gan. Tó máa fún mi lẹ́ṣẹ̀ẹ́, tó máa fún mi one blow, máa fún wọn seven blow. Ẹ lágídí kékeré gbà náà nìyẹn. Gbà yẹn. Báwo wá lè ṣe wá fi agídí sẹ́yìn tẹ wá di màmá tó jẹ́ ń tù báyìí. Ṣe mọ̀ pé àwọn àgbà bọ̀ wọ́n ní béèyàn bá ti ń dàgbà ọmọ máa yọ ogun jà ni. So ìgbàtàgbà ti ń dé ni mo fi rí i pé mi ò kì í ṣọkùnrin o, obìnrin ni mí o. Báyìí làwọn ọkùnrin ṣe ń ṣe, báyìí làwọn obìnrin ṣe ń ṣe. So ni mo ṣe wá síṣáìdì obìnrin tí mo ṣe wá jẹ́. Àwọn iléèwé wo lẹ tiẹ̀ lọ náà, àti pé kí lẹ kọ́ ní iléèwé? Mo lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní CNS primary school ilé olújì. Then mo parí ẹ̀ ní St. Thomas's Catholic school ní Ìkọ̀lé Èkìtì. From there mo move sí ilé ẹ̀kọ́ gíga àkọ́kọ́ tí mo kọ́kọ́ lọ Egbe Ọba High School. Wọ́n máa ń pè ní late 90s. Then mo wá lọ sí girls school, St. Mary's Girls Grammar School, Ìkọ̀lé Èkìtì. Ibẹ̀ ni mo ti ṣetán. Kí wàá lè kà ní iléèwé gíga pátápátá náà? Ti pátápátá yẹn philosophy ni, University of Lagos. Báwo wá ni philosophy àti fíìmù ṣe jọra wọn? Wọ́n ṣe ń bíyàn nìyẹn o, kì í ṣẹjọ́ mi o. Mo kò rí pé láti kékeré, láti primary school yẹn ni mo ti fẹ́ràn kí n máa ṣeré. Kí n mú ní ta bá lọ fún break, màá ti kó àwọn ọ̀rẹ́ mi jọ, màá ti ṣe àwọn eré tí ò ní orí, tí ò ní rù, àṣà ṣeré. Tí wọ́n bá fẹ́ ṣe ka òwe, bóyá fẹ́ ṣe bí party, end of the year party, máa make sure pé at least máa kópa tó bí mẹ́ta mẹ́rin. Ìnáwó tí máa ti bá wọn ṣe. So ìgbà tí mo tún wá dé secondary school náà, mo tún continue. Kò sí group. Tó máa pè é sí tẹ̀sí bẹ́ẹ̀. Kò sí club tó wà ní secondary school mi. Debate club ni o. Choir ni o. Kò sí. Gbogbo ẹni mo ti máa ń kópa. Tí mo dẹ̀ máa ń ṣe dáadáa. Ìgbà tí mo wá dé university, I think my first year, ni Ọlọ́run wá gbé mi pàdé. Ọdọ́ mo ti ọ̀rẹ́ mi kan Síkírátù Síndódó. So òun ló mú mi mọ Uncle B. Nígbà yẹn a wá ń pòpọ̀ díẹ̀. Ṣùgbọ́n ẹni tó fún mi ní first opportunity láti feature nínú film àkọ́kọ́ mi, òun ni Lásánre. Ẹ̀gbọ́n Lásánre, ó fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín o. Ẹ ṣe o. Nítorí tẹ́ ẹ bá fún mi níjọ́ yẹn báyìí, mo ẹ̀kàn wò bí n pé ẹ̀kàn sáré lómi lórí set yẹn. Tí mo bá yín wà ní background báyìí pẹ̀lú àǹtí Bímbọ Akíntọ́lá àti Alhaji K1 tí wọ́n ní part 1 òpin ìrìn àjò yẹn, ṣe é rántí. So ìpolówó iṣẹ́ yẹn làwọn èèyàn wá ń rí. Ṣe ni wọ́n gbé mi gàdàgbà
sinu ipolowo yen so awon yen wa bere sin re na ma so pe ah o tin se film o tin se film a ri enu film eh ni kia kia bayi ni bi interest yen se to wa le po si ni yen so mo wa bere sin wo pe ah nje mi o ni so ere di o to bayi eh that was in 2002 bi mo se ko si ni yen awon se die die mo wa lati lo join jeje multi theater group because ti mo fe bere lowo yin na ni pe se e ko se yi tori opolopo awon osere no ma n ko wa tan ni tori pe won ti lo won le nkan na won le lowo lowo ka won na se cinema rara o e ko se mi si so yen o e ma ko se o ni aye ENTP e ma ko se ma ni oga tori ke to gori set won bere pe ta lo ge teyin o ba si ti loga to ba yo loga o le kopa o so mo fi join jeje multi theater group nigba yen oga mi ti mo fi towo towo daruko won abesaru mi awon ni won ko mi nise mo lo bi odun kan abo si odun meji lodo won so won de wa won de ko mi nise yen ngba ti mo de fe gbaye na atunse graduation ti awon eyan gidi awon eyan pataki pataki ti won wa ba mi she graduation o won bi baba mi aluwe egbon mi soji ewe ade oga mi pataki pataki ara wa won wa nbe ati oga mi kunle afford kunle ramon poster gbogbo won wa nbe njo tan so yi ti won ba mi se ajoyo graduation yen so ba se bere niyan die ti kunle afford ni omo yi tori ni joy won ni ki se drama die won ni o da be npo kose mo se awon tun se mu mi sodo ni ti mo tun ba won se ise yen die die lodo won lohun ti mo wa fi n ba won se cinema lori sirisi atori aitete mo le oyin lo mo o po gan o di ada ti mo se lodo won lohun ise yin na ti wa ni cinema teyin na ti se sa ah mo ti olohun ran wa lowo ati se ni won ba bi melo omo luabi ah ta ba ni kaka ni mi ni meji ati to bi merin si marun wo wa lowo yin ni o ah ati to yin ah awon ta jo bere ngba yen won ti sere logun o won ti ah won ti sise gan lo repete sugbon e mo asafeye joruko adedupe lodo olohun oluwa seun e se ka mu cinema yin wa fawon eyan wa lati wona eyin eyan wa han bo we book am out for because you are very good customer before now okay so give us oya want drink your fries the tire go malo only owo bi ka se na je wa regbe emi adegbe na jo go please ma be joko ti black show náà lẹ ṣe ń wo ẹni pàtàkì mi ṣì wà lẹgbẹ mi ń bí àǹtí kẹmi ẹ kù jókòó ẹ ṣe o kí lẹ rò tẹbi pé sinimá yẹn ni àwọn náà. Nǹkan tí mo rò ni pé ó yẹ kí a túbọ̀ jẹ́ káwọn èèyàn wa mọ bí a ṣe ń lo ahọ́n yìí torí pé agbára tó wà nù ahọ́n ó pọ̀ púpọ̀ bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀ ń pé ahọ́n yìí bó ṣe kéré jù ní gbogbo ẹ̀yà ara ó lè pààyàn ó dẹ̀ lè layàn. Bàbá yẹn ló kó bá àwọn ọmọ ẹ̀ méjèèjì yẹn nínú sinimá yẹn òun ló fi ẹnu ẹ̀ ló lo ahọ́n ẹ̀ ní ọ̀nà òdì tó fa ègún sórí àwọn ọmọ yẹn bẹ́ẹ̀ ni so káwọn èèyàn mọ̀ pé especially àwọn èèyàn tó jẹ́ pé tọrọ bá ṣẹlẹ̀ báyìí ẹ ti fàwọn ọmọ yín búra kò bá jẹ́ irọ́ kò bá jẹ́ òótọ́ ẹ nílò láti máa fàwọn ọmọ yín búra tí nǹkan tẹ́ ẹ̀ ń sọ tó bá ti da yín lójú ká sọ bẹ́ẹ̀ ẹni tẹ́ ẹ̀ ń sọ fún tó bá fẹ́ kó gbà tó bá wù ú kó má gbà ẹ̀yin ẹ̀ kàn mọ́ lọ́kàn yín pé nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn bẹ́ẹ̀ yẹn sọ́nà ló ṣe rí lóòótọ́ ẹ̀ ní láti máa fi ọmọ búra. Àwọn èèyàn wo lẹ wá kó sínú sinimá yìí. Àwọn èèyàn pọ̀ ń bẹ́ gan-an jẹ́ ń dárúkọ díẹ̀ mo lo ara mi gan-gan-gan mo lo Abdulateef Adedimeji mo lo bàbá wa Otolo bàbá o respect mo lo Kọ́láwọlé Bàdà Bíkè àwọn ni director mi mo lo Fúnkẹ́ Ẹtì èèyàn mi gidi mo lo Fúnkẹ́ Ẹtì àwọn èèyàn pọ̀ mo lo Madam Sajẹ́
I'm going to go to the house. Ah, ejo iru orin wo se Christian abi? Orin to ba te wu yin, ta ba sha tin ni nbi, a yo fun yin. Ejo se mo le ri salawa abi ni. Gentle lady ni mi ki se fighter o. Nigba teyin mo pe fighter ni yin o. Eyin yo wa hanbo. Gentle lady ni mi ki se fighter o. Show náà lẹ ṣe ń wò bẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa pẹ̀lú ẹni pàtàkì mi tó wà níbí àǹtí tójú wọn gún régé ẹ kú ìjoko ẹ ṣe gan. Kí ni àwọn ìpèníjà tó máa ń dojúkọ òṣèré? Àwọn ìpèníjà tó wà níbẹ̀ ó pọ̀, especially tí ẹ bá ń produce film. Eléyìí tí mo produce last yìí ó ti ń ṣẹlẹ̀ o, ṣùgbọ́n eléyìí tó kọjá bẹ́ẹ̀ mo ní sinimá kan tí mi ò tí fẹ́ tí ò tí jáde ó wà lọ́nà ẹni afẹ́ni title ẹ̀. Ṣé mo yí pé sinimá yìí Ọlọ́run ló yọ mí pé àwọn ọmọ ọ̀ta ò dáràn sí mi? Sorry, ẹ má bínú, kíní yìí ó dùn mí gan nítorí pé wọ́n fẹ́ ba kámẹ́rà jẹ, wọ́n fẹ́ gún àwọn èèyàn pa nítorí pé lára àwọn artist mi ìkún fún wọn lówó, ìkún ò fún wọn lówó, pé owó ilẹ̀ ọ̀nà owó ilẹ̀. Mi ò tí rí iṣẹ́ yẹn parí lénìí nítorí pé artist mi yẹn is a very busy man. Is a very very busy man. Tí má pè àwọn tó connect mọ́ tóun bá ráyè àwọn yẹn ò ní, wọn ò ní ráyè. Tí àwọn tí tó yẹ àwọn yẹn bá ráyè òun náà ò ní ráyè ni mi ò tí ṣe parí iṣẹ́ yẹn títí di sìn. Láti bí ọdún márùn-ún báyìí. Ọdún tẹ̀ tó máa wá ṣẹlẹ̀ èèyàn kan tó wá lọ gba political appointment nínú àwọn méjèèjì. So kò sí bí mo ṣe mi ò rí àwọn méjèèjì pé papọ̀. Pé àwọn méjèèjì dẹ̀ ń ple ìwọ́n dẹ̀ ń ṣe ẹ̀kọ́ kó ipa pàtàkì nínú iṣẹ́ yẹn. Láti bí ọdún márùn-ún mi ò rí iṣẹ́ yẹn parí nítorí wọn. Eléyìí tí mo ṣe gbẹ̀yìn yìí náà mo láti lọ wò pé bí àwọn ògòdògòdò máa lè dá láti ṣiṣẹ́ yẹn, mo láti sanwó fún wọn pé ó yá. Torí nǹkan tó ṣẹlẹ̀ yẹn ó yá, ẹ bá mi dúró ọmọ tó bá ta fèlefèle. Torí kíní yìí kò a wá sádùúgbò yín, a rí pàdùúgbò yín dáa fún iṣẹ́ wa la ṣe wá. Ta bá débẹ̀ ẹ ti ẹ̀ gbà wá tọwọ́ tẹsẹ̀, ẹ welcome wa. Ta bá ń lọ àwa náà ọmọlúàbí ni wa, a lè wò pé ẹ̀yin tẹ gbà wá tọwọ́ tẹsẹ̀ yìí o, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí fún yín. Àti pé nígbà míì gan ta bá fẹ́ end credit wa, a máa ń fi síbẹ̀ pé ní àdúgbò báyìí àwọn lágbájá báyìí ò tó ń gbà wá tọwọ́ tẹsẹ̀, a máa appreciate yín nínú àwọn iṣẹ́ wa. Ẹ jọ ẹ má máa dà wá láàmú, ẹ jọ mo fàsìkò yìí bẹ́yìn ni, ẹ jọ ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa nírọ̀wọ́rọ̀sì. Orí wu ti orí yìí náà ló yẹ kó jẹ́ fẹ́yìn náà pé wọ́n ti ẹ̀ wá sádùúgbò wa. Láti wá ṣe ìgbà tí ṣe pé bóyá máa mú nǹkan kan kúrò nínú àdúgbò yìí, bá ṣe ba náà la ṣe máa fi lẹ̀. Ẹ jọ torí Ọlọ́run, ẹ jẹ́ ká máa fi ẹ̀dọ̀ lórí òróró tá a bá fẹ́ ṣiṣẹ́, ká máa bẹ̀rù pé àwọn kan máa dà wá láàmú. Mo bẹ̀yìn ni lórúkọ Olúwa, ẹ jọ̀ ẹ jọ̀ ẹ jọ̀. Wọ́n ti gbọ́ bẹ́ẹ̀.
Lẹyìn odi mo dupẹ lọwọ yin fun gbogbo atileyin yin o mo dupẹ pe bi mo se nse si ta be le ngba e se o mo de gbadura pe oju te fi nwo mi koni fo o a ni wara wa ti bayi o ni kia kia o e se mo dupẹ o ile ise Black TV oke oke le ma lo o e se ile ise yin o ni jona ami e se o pupo ni Any pataki no less a borrow len no ton a jasari loba is abala own shelle. Catwada gory lore to a humble. Own shelle. For the next 10 minutes, and immediately after that, I want to lunch alone. I want to lunch alone. Sing God, I need to call you.
Hey, you look very well, Mr. Abel, the Sumote, Mr. Mega 99. Hey, Kalema. Because you're song by any way, you know me, you are your Tori pe abon kejila eleni kejila te wa wa se tolorun de se to je ka relevant ko yin bo wa. I'm grateful to God Almighty because ever since I started he has been faithful to me, so mo de ri pe o ye kin dupe lowo e mo wa se abon yin mo pe ni appreciation lati mi dupe lowo lo ope lo ye ni o re abi ni ka ye ni lo ye ni o mo so ku ni du ba yo ta yo do do bo la ri da Open the year, I'm going to go to the hospital. He sings well, and I knew that he was going to blow. I knew he was going to be a great artist. So I believe in him. I love you. Thank you. Mo lero pe gbadun gbogbo on ta mu wa fun yin lori eto Tea Black Show loni ero wa eni pataki ato nsele ki ma dupe lo gbogbo eyin te n fife han si wa te n wo eto Tea Black Show be yin o ba si nbe awo oni wa nbi tori ti yin na la se nwa adupe lowo yin ati gbogbo iko Tea Black Show ta jo mu eto yi wa awon to di camera mu awon to nge aworan awon to nse gbogbo e la nki pe e seun gidi gan ni emi ni ma wa Oluwatoyin Black na loruko mi o ni gba kan na ire ayo atalafia ni o je ti wa.